kí a gbàdúrà. Father, as we are going into another section of the Bible study, we pray that you go with us in Jesus' name. Bàbá tí ń bẹ lọ́run, àwa gbàdúrà pé Olúwa bí a ti ń tẹ̀síwájú, pàápàá láti tí ó lọ sí abala tó tún kàn nínú ẹ̀kọ́ Bíbélì yìí, a bẹ̀bẹ̀ bí kẹjọ̀wọ́ kẹ́ máa bá wa lọ ní orúkọ Jésù. We are learning from the life of Saul. À ń kọ́ ẹ̀kọ́ nípa ìgbé ayé ọba Sọ́ọ̀lù. Saul was and is still a human being. And so therefore we pray, Father, that you teach us exactly what you want us to know about him, and of course to get to heaven at last in Jesus' name. Bàbá wa tí ń bẹ lọ́run, a tún bẹ̀bẹ̀ bí kẹjọ̀wọ́ kẹ́ ràn wá lọ́wọ́, torí pé Sọ́ọ̀lù tí à ń sọ nípa rẹ̀ yìí ènìyàn ni, ṣùgbọ́n a fẹ́ kọ́ ẹ̀kọ́, a sì fẹ́ kẹjọ̀wọ́ kí àwọn ẹ̀kọ́ yìí kó ràn wá lọ́wọ́, pàápàá tí a lè ràn wá lọ́wọ́ títí dé òpin ayé ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ láti Jésù láti gba àdúrà. Before we go into the study, Kó lórí pé a wọnú ẹ̀kọ́ náà lọ, we want to pray. a fẹ́ lọ láti gba àdúrà. We are looking at the life of Saul. À ń wo ìgbé ayé Sọ́ọ̀lù. Saul started well, Sọ́ọ̀lù bẹ̀rẹ̀ dáadáa, and he started to decline. ó sì bẹ̀rẹ̀ sí ń padà sẹ́yìn. And I pray that you and I will not fall in Jesus' name. Mo gbàládùá pé àti rẹ àti èmi a ò ní ṣubú ní orúkọ Jésù. Saul was instructed by God, A pa àṣẹ fún Sọ́ọ̀lù látọwọ́ Ọlọ́run. and of course, as to how he should not deal with witches and spiritism. Wípé kó má ṣe ní ìbáṣe kankan ṣe pẹ̀lú àjẹ́ àti àwọn ẹ̀mí àìmọ́. And so he was instructed at the same time to move in the way of God. A sì pa àṣẹ yìí fún Sọ́ọ̀lù pàápàá kí ó máa rìn ní ìlànà Ọlọ́run. And God instructed him not even to deal with witchcrafts, Ọlọ́run sì pàṣẹ fún gbogbo wípé kó má ṣe ní ìbáṣepọ̀ kankan pẹ̀lú àjẹ́ witches, pẹ̀lú àwọn àjẹ́, and at the same time to take instruction from him, from the prophets. àti pàápàá kí ó máa gba ọ̀rọ̀ àṣẹ láti ẹnu àwọn wòlíì. Unfortunately, Saul had killed about 85 prophets, Ṣùgbọ́n ó ṣe yín láàánú wípé Sọ́ọ̀lù ti pa àwọn wòlíì Ọlọ́run tí ó ń lọ síbi 35. and the people of Nob, Àti àwọn ará Nob àti àwọn ará Nóbù even through Doeg. láti pàṣẹ Dóẹ́gì. I'm asking you now, Wọ́n á ń bi ọ́ ní ìbéèrè báyìí. are you like Saul, Ṣé ìwọ náà dàbí Sọ́ọ̀lù bí? who go after witches and witchcrafts, Ẹni tí ó ń tẹ̀lé àjẹ́ àti àwọn ẹ̀mí òkùnkùn. who go after juju men, Ẹni tí ó ń tẹ̀lé àwọn adáhunṣe. and will not follow the principles of God? Àti ẹni tí kì í tẹ̀lé àgbékalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. I just pray that God will lead you into the right path in Jesus' name. Mo gbàdúrà pé Ọlọ́run yóò darí rẹ sí ipa ọ̀nà tí ó yẹ ní orúkọ Jésù. We are going to pray. A ó lọ láti gba àdúrà. Lord, thank you for your grace over my life. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi. I don't want to be like a dog that had gone back to his vomit. I want to see Jesus at last. Èmi ò fẹ́ dàbí mi fẹ́ kí ìgbé ayé mi kó dàbí ìgbé ayé ajá. Ìjẹ́ kí ó padà lọ sínú èébì rẹ̀. Ṣùgbọ́n èmi fẹ́ rí Jésù Kristi ní ìgbẹ̀yìn. Let it be so in Jesus' name. Jẹ́ kí ó rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Lord, help me Olúwa, ẹ ràn mí lọ́wọ́ to scatter láti lè fọ́n ká every evil addiction, gbogbo ohun tó jẹ́ èròǹgbà àwọn èèyàn búburú. every evil addiction Gbogbo àwọn ìfẹ́ búburú. that can sell me to the world Èyí jẹ́ kó lè rán mi padà lọ sínú ayé. and sell me to the devil in Jesus' name. Àti èyí jẹ́ kó lè tà mí fún Sátánì ní orúkọ Jésù. I am praying, Lord, Mò ń gbàdúrà Olúwa. I refuse to be stopped Mo kọ̀ láti pé ká dá mi dúró. or slowed down Tàbí láti tẹ̀ mí mọ́lẹ̀. or be hindered spiritually and physically Tàbí láti dí mi lọ́wọ́ nípa ti ẹ̀mí àti nípa ti ara. by my lifestyle in Jesus' name. Nípasẹ̀ ìgbé ayé tí mò ń gbé ní orúkọ Jésù. I shall not end my life
èmi ò ní parí ayé mi here in the world nínú ayé tí mo wà yìí. in regrets Mi ò ní parí rẹ̀ sínú ìkábàámọ̀. by visiting witches, wizards, and juju men in Jesus' name. Nípasẹ̀ ṣíṣe àbẹ̀wò sí àwọn àjẹ́ àti àwọn adáhunṣe ní orúkọ Jésù. Spirit of obedience, Ẹ̀mí ìgbọ́ràn come into my life fully wọnú ayé mi lọ ní odindi. and make me from time to time, Kí ẹ sì ṣe mí pé ní àtìgbà dé ìgbà to obey God and my leaders kí n bá lè gbọ́ràn sí Ọlọ́run àti àwọn aṣáájú mi. in total obedience without questioning in Jesus' name. Nípasẹ̀ ṣíṣe ìgbọ́ràn tó péye láì wẹ̀yìn wò tàbí láì bí wọ́n ní ìbéèrè ní orúkọ Jésù. We are going into another study À ń tẹ̀síwájú, à ń lọ sínú ẹ̀kọ́ mìíràn. in study 130 Nínú ẹ̀kọ́ àádóje. from 1 Samuel 28. Nínú ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n. 1 Samuel 28 Ìkíni Sámúẹ́lì orí ìkejìdínlọ́gbọ̀n. verses 7 to 14. Ẹsẹ̀ ìkeje títí dé ẹsẹ̀ ìkẹrìnlá. Verse 7 says, Then said Saul unto his servant, Seek me a woman that have a familiar spirit, that I may go to her and inquire of her. And his servant said to him, Behold, there is a woman that have a familiar spirit at Endor. Ẹsẹ̀ ìkeje, Sọ́ọ̀lù sì wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, ẹ bá mi wá obìnrin kan tí ó ní ẹ̀mí àbókùsọ̀rọ̀, èmi ó sì tọ̀ ọ́ lọ, èmi ó sì béèrè lọ́dọ̀ rẹ̀. Àwọn ìránṣẹ́ rẹ̀ sì wí fún un pé, wò, obìnrin kan wà ní Endori tí ó ní ẹ̀mí àbókùsọ̀rọ̀. Verse 8 says, And Saul disguised himself and put on other raiment, and he went, and 2 men with him. And they came to the woman by night, and he said, I pray thee, divine unto me by the familiar spirit, and bring me him up, whom I shall name unto thee. Ẹsẹ̀ ìkẹjọ, Sọ́ọ̀lù sì pa ara dà, ó sì mú aṣọ mìíràn wọ̀, ó sì lọ, àwọn ọmọkùnrin méjì sì pẹ̀lú rẹ̀, wọ́n sì wá sí ọ̀dọ̀ obìnrin náà lóru. Òun sì wí pé, èmi bẹ̀ ọ́, fi ẹ̀mí àbókùsọ̀rọ̀ wo nǹkan fún mi, kí o sì mú ẹni tí èmi ó dárúkọ rẹ̀ fún ọ wá sókè fún mi. Verse 9 says, And the woman said unto him, Behold, thou knowest what Saul hath done, how he hath cut up those that have familiar spirits, and the wizards out of the land. Wherefore then layest thou a snare for my life, to cause me to die? Ẹsẹ̀ ìkẹsàn-án, obìnrin náà sì dá a lóhùn pé, wò ó, ìwọ sáà mọ ohun tí Sọ́ọ̀lù ṣe, bí òun ti gé àwọn àbókùsọ̀rọ̀ obìnrin àti àwọn àbókùsọ̀rọ̀ ọkùnrin kúrò ní ilẹ̀ náà. Ǹjẹ́ èé ṣe tí ìwọ dẹkùn fún ẹ̀mí mi láti mú kí wọ́n pa mí? Verse 10 says, And Saul sware to her by the Lord, saying, As the Lord liveth, there shall no punishment happen to thee for this thing. Ẹsẹ̀ kẹwàá, Sọ́ọ̀lù sì búra fún un nípa Olúwa pé bí Olúwa ti ń bẹ láàyè, ìyà kan kì yóò jẹ ọ́ nítorí nǹkan yìí. Verse 11 says, Then the woman, whom shall I bring up unto thee? And he said, Bring me up Samuel. Ẹsẹ̀ kọkànlá, obìnrin náà sì bí i pé, ta ni èmi ó mú wá sókè fún ọ? Òun sì wí pé, mú Samuel gòkè wá fún mi. Verse 12 says, And when the woman saw Samuel, she cried with a loud voice, and the woman spake to Saul, saying, Why hast thou deceived me? For thou art Saul. Ẹsẹ̀ kejìlá, nígbà tí obìnrin náà sì rí Sámúẹ́lì, ó kígbe lóhùn rárá. Obìnrin náà sì bá Sọ́ọ̀lù sọ̀rọ̀ pé, èéṣe tí ìwọ fi tàn mí jẹ? Nítorí pé Sọ́ọ̀lù ni ìwọ jẹ́. Verse 13 says, And the king said unto her, Be not afraid, for what sawest thou? And the woman said unto Saul, I saw gods ascending out of the earth. Ẹsẹ̀ kẹtàlá, ọba sì wí fún un pé, má ṣe bẹ̀rù, kí ni ìwọ rí? Obìnrin náà sì wí fún Sọ́ọ̀lù pé, èmi rí Ọlọ́run kan tí ó ń ti ilẹ̀ wá. Verse 14 says,
And he said unto her, What form is he of? And she said, An old man cometh up, and he is covered with a mantle. And Saul perceived that it was Samuel. And he stooped with his face to the ground and bowed himself. Ẹsẹ̀ kẹrìnlá, ó sì bí i pé báwo ni ó ti rí sí i. Ó sì wí pé ọkùnrin arúgbó kan ni ó ń bọ̀. Ó sì fi agbádá bora. Sọ́ọ̀lù sì mọ̀ pé Sámúẹ́lì ni. Ó sì tẹríba, ó sì wólẹ̀. In the last studies we had, Nínú ẹ̀kọ́ tí a kọ́ kẹ́yìn, we saw how Saul sought to talk to God and the Lord answered him not. a rí ọ̀nà tí Sọ́ọ̀lù gbà láti bá Ọlọ́run sọ̀rọ̀ ṣùgbọ́n Ọlọ́run kò dá a lóhùn. Why? Because he had been rejected of God. Kí ni èrèdí rẹ̀? Torí pé Ọlọ́run tìkára rẹ̀ ti kọ̀ ọ́ sílẹ̀. At the same time, by the time he was rejected, he was not listening to God again. Bákan náà, nígbà tí Ọlọ́run kọ̀ ọ́ sílẹ̀ tán, kò tún tẹ́tí sí Ọlọ́run. Above all, he slayed or killed about 85 prophets of God. Lékè gbogbo rẹ̀, ó ránṣẹ́ láti pa àwọn ìránṣẹ́ Ọlọ́run tó lọ sí márùndínláàádọ́rùn-ún. And also he would have killed another prophet who escaped with the ephod and Urim and went to meet David. Bákan náà, ìbá ti ṣekú pa ìránṣẹ́ Ọlọ́run tó kù, ìjẹ́ pé ó sá lọ pẹ̀lú éfódù èyí tí ó lọ bá Dáfídì. The Bible tells us that God answers prayers. Bíbélì sọ fún wa wípé Ọlọ́run máa ń dáhùn àwọn àdúrà. But by the time Saul was seeking God, God did not answer. Ṣùgbọ́n ní àkókò yìí tí Sọ́ọ̀lù ń wá ojú Ọlọ́run, Ọlọ́run kò dá a lóhùn. Because anybody who must seek God for answer prayers, that person must be saved. Torí pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ pé Ọlọ́run ń gbàdúrà tó sì ń gbàdúrà, ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti rí ìgbàlà. And such person must not harbor anything within himself or herself in his or her heart. Ẹni bẹ́ẹ̀ ìbáàjẹ́ obìnrin tàbí ọkùnrin kò gbọ́dọ̀ ní ìkọ̀lọ̀kọ́lọ̀ ẹ̀ṣẹ̀ kankan nínú ọkàn rẹ̀. And anything you are asking from God, when you are in line with God, you must ask in faith. Àti wípé ohunkóhun tá a bá sì ń béèrè lọ́wọ́ Ọlọ́run, a gbọ́dọ̀ béèrè ohun gbogbo wọ̀nyí nínú ìgbàgbọ́. With the whole heart. Pẹ̀lú ohun gbogbo ọkàn wa. Without a double and an unshakable mind. Láì ṣiyèméjì tàbí láì ní ọkàn bóyá yóò rí bẹ́ẹ̀ àbí kò ní rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ní ọkàn ìgbàgbọ́. And so at a time like this, when God did not answer Saul, Nítorí náà bí irú àkókò bẹ́lẹ̀ nígbà tí Ọlọ́run kò dá Sọ́ọ̀lù lóhùn. and he did not receive anything from God again, Lẹ́yìn èyí kò sì rí ohunkóhun kankan gbà láti ọ̀dọ̀ Ọlọ́run mọ́. Saul was frustrated. Inú ọkàn Sọ́ọ̀lù dàrú. And he immediately recourse to occultism as an alternative. Ní kíákíá ó wá wo ọ̀nà wò èyí tí yóò jẹ́ ọ̀nà àbáyọ láti wo ọ̀nà àti bá àwọn abókù sọ̀rọ̀. So, being demonized himself, so he had to find somebody who is demonized. Torí wípé òun fúnra rẹ̀ ẹ̀mí òkùnkùn ń ṣe ìṣàkóso lórí rẹ̀, ó wá láti wá ọ̀nà àbáyọ láti ọwọ́ ẹni tí ẹ̀mí òkùnkùn tí ó ń darí. In Proverbs 23 verse 7, Nínú ìwé Òwe orí ìkẹtàlélógún ẹsẹ̀ ìkeje. Proverbs 23 verse 7, Nínú ìwé Òwe orí ìkẹtàlélógún ẹsẹ̀ ìkeje. it says, As he thinketh in his heart, so is he. Eat and drink, saith he to thee, but his heart is not with thee. Nítorí pé bí ẹni tí ń ṣírò ní ọkàn rẹ̀ bẹ́ẹ̀ ni ó rí, máa jẹ kí o sì máa mu ni ó ń wí fún ọ ṣùgbọ́n ọkàn rẹ kò pẹ̀lú rẹ̀. This is clearly the heart of Saul. Èyí ó hàn kedere pé ọkàn Sọ́ọ̀lù lélẹ́yìí. And as a result of this, Àti wípé lórí èyí, at his request for a woman with familiar spirit, nípa bíbéèrè fún obìnrin abókùsọ̀rọ̀, his servants, without wasting time, introduced one to him that recited at Endor. ní kíákíá ni àwọn ọmọọṣẹ́ rẹ̀ ni wọ́n ti sọ fún wípé obìnrin kan wà ní Ẹ́ńdórì tí ń ṣe abókùsọ̀rọ̀. In 1 Samuel 28:7, Nínú ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ keje. then said Saul unto his servants, Seek me a woman that have a familiar spirit, that I may go to her and inquire of her.
And his servant said to him, Behold, there is a woman that hath a familiar spirit at Endor. Sọ́ọ̀lù sì wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé ẹ bá mi wá obìnrin kan tí ó ní ẹ̀mí àbókù sọ̀rọ̀, èmi ó sì tọ̀ ọ́ lọ, èmi ó sì béèrè lọ́dọ̀ rẹ̀. Àwọn ìránṣẹ́ rẹ̀ sì wí fún un pé wò ó, obìnrin kan wà ní Endori tí ó ní ẹ̀mí àbókù sọ̀rọ̀. We can see that even his servants are just like him too. A lè rí bákan náà wẹ̀ wípé àwọn ìránṣẹ́ rẹ̀ bẹ́ẹ̀ náà ló rí pẹ̀lú rẹ̀. If they had not been going to this woman at Endor, how would they have located her? Ìbá jẹ́ pé àwọn náà ò tí ń lọ ṣe àbẹ̀wò sí obìnrin yìí ní Endori, báwo ni ọ̀nbá ti ṣe mọ ọ̀nà àti mọ ilé rẹ̀? You as my hearer now, Ìwọ gẹ́gẹ́ bí olùgbọ́ mi báyìí, do you know the houses of so many juju men, witches and wizards that you have never gone to? ìjẹ́ ìwọ náà a mọ ilé àwọn ológun ìkà, àwọn adáhunṣe, èyí jẹ́ pé ìwọ náà ò tí mọ̀ tẹ́lẹ̀ rí? This is not God's will for you. Èyí kì í ṣe ọ̀nà Ọlọ́run fún ọ. This woman had earlier escaped being cut off at the execution of Saul's order. Obìnrin yìí ó ti sá àsálà fún ẹ̀mí rẹ̀ ní àkókò ìgbà tí a pa àṣẹ pé kí àwọn abókù sọ̀rọ̀ kí wọ́n jáde kúrò nílùú. When God put it in the mind and told Saul that he should get rid of these witches and wizards and familiar spirited people. Ní àkókò ìgbà tí Ọlọ́run pa ní àṣẹ fún Sọ́ọ̀lù wípé kí ó gbá gbogbo àwọn abókùsọ̀rọ̀ ọkùnrin àti àwọn abókùsọ̀rọ̀ obìnrin kó gbá gbogbo wọn kúrò jáde ní ìlú. In 1 Samuel 28 verse 3. Nínú ìkíni Sámúẹ́lì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹta. Now Samuel was dead, and all Israel had lamented him and buried him in Ramah, even in his own city. And Saul had put away those that have familiar spirits and the wizards out of the land. Sámúẹ́lì sì ti kú, gbogbo Ísírẹ́lì sì sọkún rẹ̀, wọ́n sì sìn ín ní Rámà ní ìlú rẹ̀. Sọ́ọ̀lù sì ti mú àwọn abókùsọ̀rọ̀ ọkùnrin àti àwọn abókùsọ̀rọ̀ obìnrin kúrò ní ilẹ̀ náà. And we can see that it's not the will of God that this type of people to exist. A sì wá rí ìmọ̀ pé kì í ṣe ìfẹ́ Ọlọ́run láti mú pé kí àwọn èèyàn wọ̀nyí kan wà láàyè. They have been dominated by the spirit of the devil. Ẹ̀mí òkùnkùn, ẹ̀mí èṣù ni ó ń ṣe ìṣàkóso ayé wọn. Let me ask you. Jẹ́ kí n bi ọ́. Have you ever been to a witch or a wizard Ṣé ìwọ or an evil-spirited person? jẹ́ kí n bi ọ́. Ṣé ìwọ náà a ti tọ̀ àwọn ènìyàn ẹlẹ́mìí òkùnkùn, àwọn bí àjẹ́ tàbí oṣó àbí àwọn tí ń fi ẹ̀mí burú ṣiṣẹ́? O ti tọ̀ wọ́n lọ bí? Why did you do this? Kí ni èrèdí tí o fi ṣe léyìí? Let's learn from Saul. Ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ láti ara Sọ́ọ̀lù. When the door of heaven was shut against Saul, he decided to knock at the door of hell by disguising at night. Nígbà tí ilẹ̀kùn ọ̀run rere tó tì pa mọ́ Sọ́ọ̀lù, ó wá pinnu láti lọ kanlẹ̀kùn ọ̀run àpáàdì. Nípa ṣíṣe èyí, ó wá para rẹ̀ dà, ó yí padà. At any time you visit this type of people, it means the door of heaven already been locked against you. That is why you are moving towards hell. Please repent. Nígbàkúgbà tí ìwọ náà bá ń ṣerú tó ń gbèrú ìgbésẹ̀ yìí nípa títọ̀ àwọn èèyàn wọ̀nyí lọ, ó túmọ̀ sí pé òun tilẹ̀kùn ọ̀run rere, òun ti mọ́ ara rẹ̀. Ṣùgbọ́n mo wá rọ̀ ọ́, ìrònú kò sì yí padà. In 1 Samuel 28, Nínú ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n verses 8 to 9. ẹsẹ̀ kẹjọ títí dé ẹsẹ̀ ìkẹsàn-án. But verse 8 says, And Saul disguised himself and put on other raiment. And he went, and 2 men with him. And they came to the woman by night. And he said, I pray thee, divine unto me by the familiar spirit, and bring me him up, whom I shall name unto thee. Ẹsẹ̀ kẹjọ, Sọ́ọ̀lù sì pa ara rẹ̀ dà, ó sì mú aṣọ mìíràn wọ̀, ó sì lọ, àwọn ọmọkùnrin méjì sì pẹ̀lú rẹ̀, ó sì wá sí ọ̀dọ̀ obìnrin náà lóru. Òun sì wí pé, èmi bẹ̀ ọ́, fi ẹ̀mí àbókù sọ̀rọ̀ wo nǹkan fún mi, kí o sì mú ẹni tí èmi yóò dárúkọ rẹ̀ fún ọ wá sókè fún mi. Let me bring you to remembrance, you listener. Ẹ̀yin olùgbọ́ mi, ẹ jẹ́ kí n mú èyí wá sí ìrántí yín. Who have been visiting this type of people? Irú àwọn èèyàn wo ló ń ṣe àbẹ̀wò sí àwọn èèyàn tí à ń sọ? You know at any time you go there, you don't want people to see you. Ìwọ náà mọ̀ pé nígbàkúgbà tó bá ń lọ, o kì í fẹ́ kí èèyàn kí ó rí ọ. And you're always disguised too. Ìwọ náà sì máa ń paradà láti díbọ́n pé kó má bàa mọ̀ pé wọ́n. Probably you go at night.
pàápàá ó máa ń lọ ní òru. This is exactly what Saul did. Èyí gan ni àpẹẹrẹ ohun tí Sọ́ọ̀lù ṣe. As men has begin to seek this type of people, heaven had been locked against them. Iyejú gbogbo àwọn èèyàn tó ń ṣe ìpinnu láti máa ṣe àbẹ̀wò sí àwọn èèyàn tí à ń sọ nípa rẹ̀ yìí, ọ̀run ti tì mọ́ wọn. Verse 9 says, Ẹsẹ̀ kẹsàn-án sọ wípé, and the woman said unto him, Behold, thou knowest what Saul had done, how he have cut off those that have familiar spirits, and the wizards out of the land. Wherefore then layest thou is near for my life, to cause me to die? Obìnrin náà sì dá a lóhùn pé, wò ó, ìwọ sáà mọ ohun tí Sọ́ọ̀lù ṣe, bí òun ti gé àwọn abókùsọ̀rọ̀ obìnrin àti àwọn abókùsọ̀rọ̀ ọkùnrin kúrò ní ilẹ̀ náà. Ǹjẹ́ èé ti ṣe tí ìwọ dẹkùn fún ẹ̀mí mi láti mú kí wọ́n pa mí? The woman was afraid. Ẹ̀rù bà obìnrin náà. She had just escaped from being killed by the order of Saul from God. Ó ṣẹ̀ṣẹ̀ sá àsálà kúrò nínú àṣẹ tí a pa láti ọwọ́ Sọ́ọ̀lù pé kí wọ́n pa àwọn èèyàn bẹ́ẹ̀. But anywhere you are now, there is no order to defend you or to say don't go. But God is saying don't go. Ṣùgbọ́n níbikíbi tí o bá wà báyìí, kò sí àṣẹ kankan tí a pa pé kí ìwọ kí ó má ṣe lọ. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún ọ báyìí pé ìwọ má ṣe lọ síbẹ̀. If people are to be judged and to be killed, as many as have been to this type of people, I don't know how many will be in the world today. Tí a bá pa àṣẹ tí a sì ṣe ìdájọ́ pé iye ojú gbogbo àwọn èèyàn tí wọ́n ti lọ ṣe àbẹ̀wò sí àwọn wọ̀nyí, kí a pa wọ́n ká sì ṣe ìdájọ́ fún wọn, mi ò mọ orí àwọn èèyàn tí yóò wá kù ní iye. Are you thinking and you are saying, hey, is that what I have been doing? Don't worry. Change. Repent. God will save your life. Bóyá àwọn náà tilẹ̀ tí ń wòye pé àṣẹ ohun tí èmi náà ń ṣe leléyìí, má ṣe bẹ̀rù, ìwọ ronúpìwàdà kí o sì ṣe ètò yẹ. Let the door of heaven open unto you. Jesus has died for you. Gbà kí ilẹ̀kùn ọ̀run rere kó ṣí sílẹ̀ fún ọ torí pé Jésù Kristi ti kú fún ọ. Isaiah chapter 8. Ìwé Àìsáyà orí ìkẹjọ. Verse 19. Ẹsẹ̀ ìkọkàndínlógún. Isaiah 8. Verse 19. Ìwé Àìsáyà orí ìkẹjọ ẹsẹ̀ ìkọkàndínlógún. Listen well. Tẹ́tí sí dáadáa. And when they shall say unto you, seek unto them that have familiar spirits, and unto wizards that peep, and that mutter, should not a people seek unto their God, for the living to the dead? Nígbà tí wọ́n bá sì wí fún yín pé ẹ wá àwọn abókùúlò àti àwọn oṣó tí ń ké bí ẹyẹ tí sì ń sọkún, kò á yẹ kí ẹ̀yin wá Ọlọ́run wọn bí? Ó á yẹ láti béèrè lọ́wọ́ òkú nítorí ti alààyè. When you are seeking for these wicked people, familiar spirited people, unto wizards, and so on, you are looking for the dead. Nígbà tí ìwọ bá wá ń wá kiri ìyẹn yìí tí ò ń wá àwọn abókùúlò àbí àwọn àjẹ́ káàkiri, ó túmọ̀ sí pé ò ń wá àwọn tó ti kú. And you are ready to die. Ó sì túmọ̀ sí pé ìwọ náà múra tán láti kú. I am praying God will not let you die. God will allow you to know Christ and live and get to heaven at last in Jesus' name. Mo gbà ládùúrà pé Ọlọ́run kò ní wá gbà ọ́ láàyè láti pé kí o kú. Á ràn ọ́ lọ́wọ́ láti ronú pìwàdà. Á sì ràn ọ́ lọ́wọ́ láti dé ọ̀run ní ọ̀rẹ́ yìí lórúkọ Jésù. Second Chronicles 18. Nínú Kíróníkà kejì orí kejìdínlógún. Second Chronicles 18 verse 29. Kíróníkà kejì orí kejìdínlógún ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. We want to see one person who did as Paul did. A fẹ́ wo As Saul ẹnìkan. did. A fẹ́ wo ẹnìkan níyìí èyí tí ó ṣe gẹ́gẹ́ bíi ti Sọ́ọ̀lù ọba ti ṣe. And the king of Israel said unto Jehoshaphat, I will disguise myself. Saul says, and the Bible said, Saul disguise. When you disguise yourself, it means you want to do something very terrible, sinful, and hell-bound. And we go to the battle, but pull down on my robes. So the king of Israel disguised himself, and they went to the battle. Ọba Ísírẹ́lì sì wí fún Jehoṣafati pé èmi ó pa aṣọ dà, èmi ó sì lọ sí ojú ìjà. Ó túmọ̀ sí pé ẹnikẹ́ni tó bá ti ń ṣe irú nǹkan báwọn yìí tó ń para rẹ̀ dà, ó ń múra, ó ń kọ ìwé sí ikú èyí tí kò sì dára. Ṣùgbọ́n ìwọ gbé aṣọ ìgúnwà rẹ wọ̀. Bẹ́ẹ̀ ni ọba Ísírẹ́lì sì pa aṣọ dà, wọ́n sì lọ sí ojú ìjà. He was planning another thing for this king, but he didn't know. Ó ń pinnu ohun mìíràn fún ọba yìí ṣùgbọ́n òun tìkára rẹ̀ kò mọ̀. If he had not received the favor of God, he would have died. Ìbá jẹ́ pé kò ti rí ojú rere Ọlọ́run gbà ní ìbá ti kú. Please beware of what God is saying here.
jọ̀wọ́ ṣọ́ra dáadáa láti tẹ́tí sí ohun tí Ọlọ́run sọ níhìn yìí. When we look at Saul's men, they were like him. Nígbà tí a bá wo àwọn ìránṣẹ́ Sọ́ọ̀lù yìí, àwọn gangan fúnra wọn wọ́n jọ ọ̀gá. They knew immediately where they could find a woman with a familiar spirit. Wọ́n mọ̀ ní kíákíá ibi tí a ti lè gbà láti rí obìnrin tó ní ẹ̀mí àbókùsọ̀rọ̀. When somebody asks you, where is that? Can we find a Juju man or a familiar spirit people in your area? Will you not point to that person? Because you have been going there, you are hellbound. Change. Nígbà tí ẹnìkan bá ti lè bí ọ́ ní ìbéèrè pé jọ̀wọ́ níbo la ti lè rí alágbára kan àbí aláwo kan ìwọ ti ya mọbẹ̀, ó túmọ̀ sí pé o ti ń ná ibẹ̀. Ó túmọ̀ sí pé àwọn wọ̀nyí wọn ò níbí lọ, ṣùgbọ́n mò ń gbà ọ́ níyànjú yí padà. As a believer, let me ask you the question. Whom do you surround yourself with? Gẹ́gẹ́ bí onígbàgbọ́, jẹ́ kí n bi ọ́, ta ni àwọn èèyàn tí ó yí ọ po? A God-fearing people? Àwọn èèyàn tí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run bí? Or evil-spirited people? Tàbí àwọn ènìyàn tí ẹ̀mí búburú tó ń darí wọn? In Psalm 101, verses 6 to 7. Nínú ìwé orin Dáfídì orí ìkọkànléní-àádọ́fà ẹsẹ̀ kẹfà títí dé ẹsẹ̀ ìkeje. Verse 6 says, my eyes shall be upon the faithful of the land, that they may dwell with me. He that walketh in a perfect way, he shall serve me. Ojú mi yóò wà lára àwọn olóòótọ́ kí wọ́n lè máa bá mi gbé. Ẹni tí ó bá rìn ní ọ̀nà pípé, òun ni yóò máa sìn mí. God is looking for a perfect person. Ọlọ́run ń wò láti rí ẹni tí ó pé. A person who is honest. Ẹni tí ó jẹ́ olóòótọ́ ènìyàn. A person who lives a holy life. Ẹni tó ń gbé ìgbé ayé ìwà mímọ́. Let's look at verse 7. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ keje. He that walketh deceit shall not dwell within my house. He that telleth lies shall not tarry in my sight. Ẹni tí ó bá ń ṣe ẹ̀tàn kì yóò gbé inú ilé mi. Ẹni tí ó bá ń ṣèké kì yóò dúró níwájú mi. Can you hear that? Ìjọ lè gbọ́ eléyìí. Do you deceive people from time to time? Ṣé ìwọ náà ń tọ èèyàn jẹ láti gbà dé ìgbà? Even there is no truth in your life. Àti pé kò tilẹ̀ sí òtítọ́ kankan You nínú ayé rẹ. pretend to be serving God, whereas you are a child of the devil. Òun díbọ́n bí pé òun ṣe Ọlọ́run ṣùgbọ́n a kò mọ̀ pé ọmọ Sátánì pọ́nbélé ni ó Have jẹ́. you been telling lies? Ṣé ìwọ náà ti ń sọ ipa irọ́ bí? Listen to what God says about people telling lies. Tẹ́tí sí ohun tí Ọlọ́run sọ nípa àwọn èèyàn tí wọ́n ń sọ He irọ́. that telleth lies shall not tarry, shall not stay, shall not come to me, or cannot stay in my sight. Ẹni tí ó bá ń ṣe ẹ̀tàn kì yóò gbé inú ilé mi. There is no small lie, there is no big lie. Lie is lying. Kò sí ohun tí ó ń jẹ́ ẹ̀tàn kékeré tàbí ẹ̀tàn ńlá, irọ́ ni irọ́ a máa jẹ́. Nobody tells lie and live in the presence of God. Kò sẹ́nikẹ́ni tí ń pa irọ́ tí ó sì ń wà láàyè níwájú Ọlọ́run. In Psalm 119, verse 63, Nínú ìwé orin Dáfídì orí ìkọkàndínlọ́gọ́fà ẹsẹ̀ ìkẹtàléníọgọ́ta. David says, I am the companion of all them that fear thee, and of them that keep thy precepts. Ó kà wípé ẹgbẹ́ púpọ̀, ẹgbẹ́ gbogbo àwọn tí ó bẹ̀rù rẹ̀ ni èmi. Tí ó bẹ̀rù rẹ̀ ni èmi àti ti àwọn tí ń pa ẹ̀kọ́ rẹ̀. Do you fear God? Ìjẹ́ ìwọ náà bẹ̀rù Ọlọ́run? Do you fear God? Ìjẹ́ ìwọ náà bẹ̀rù Do Ọlọ́run? you fear God? Ìjẹ́ ìwọ náà bẹ̀rù Ọlọ́run? If you fear God, you will not tell lies. Tí o bá bẹ̀rù Ọlọ́run, wọ́n náà ò ní pa irọ́. You will not go, you will not involve yourself in deceit. Ìwọ náà ò ní kára rẹ bọnú ẹ̀tàn. You will not go to this juju men and witchcrafts. Ìwọ náà ò ní tọ̀ àwọn ológun èké lọ àti àwọn àjẹ́. What Saul had hated at the earlier part of his reign, while he was earnest in his zeal for the Mosaic law. Ohun tí Sọ́ọ̀lù kórìíra ní ìbẹ̀rẹ̀ pẹpẹ ìṣèjọba rẹ̀ nígbà tí ó sì ní ìtara fún àwọn òfin Mósè. He went back to embrace. Òun náà ni ó padà sí láti máa ṣe wọ́n. I remember in those days when Christianity was still Christianity, we used to sing one song. Mo rántí ní ọjọ́ wọn ni nígbà tí iṣẹ́ ìsìn Kristẹni tí ó sì ń jẹ dáadáa, a máa ń kọ orin kan nígbà náà. I will never go back to the world. Never go back to the world.
never go back to the world anymore. Because of our time, let me stop. When we look at Deuteronomy chapter 18, torí àkókò wa yẹ ká dánu dúró síbẹ̀ nínú ìwé Deuteronomy orí kejìdínlógún verse 10, ẹsẹ̀ ìkẹwàá. it says, there shall not be found among you anyone that maketh his son or his daughter to pass through the fire, or that useth divination, or an observer of time, or an enchanter, or a witch. Ẹsẹ̀ kẹwàá, kí a má ṣe rí nínú yín ẹnìkan tí ń mú ọmọ rẹ̀ ọkùnrin tàbí ọmọ rẹ̀ obìnrin la iná jà, tàbí tí ó ń wòṣe wò, tàbí alákìíyèsí ìgbà, tàbí aláfọ̀ṣẹ, tàbí àjẹ́. Verse 11 says, or a shaman, or a consultant with familiar spirits, or a wizard, or a necromancer. Ẹsẹ̀ kọkànlá, tàbí olóògùn, tàbí abá iwin gbìmọ̀, tàbí oṣó, tàbí àbókùlò. Verse 12 says, for all, listen, for all that do these things are an abomination unto the Lord. And because of these abominations, the Lord thy God doth drive them out from before thee. Tẹ́tí sí ẹsẹ̀ kejìlá, ó sọ wípé nítorí pé gbogbo àwọn tí ń ṣe nǹkan wọ̀nyí ìríra ni sí Olúwa, àti nítorí ìríra wọ̀nyí ni Olúwa Ọlọ́run rẹ ṣe lé wọn jáde kúrò níwájú rẹ. Let me ask you, Jẹ́ kí n bi ọ́. will a familiar spiritual people or wizard or witch get to heaven? Jọ̀wọ́ jẹ́ kí n bi ọ́ wípé ṣé àwọn èèyàn tí wọ́n ní ẹ̀mí abókùlò àbí ẹ̀mí àìmọ́ ṣé wọ́n lè dé ọ̀run bí? Do you have an answer to it? Ṣé o ní ìdáhùn sí ìbéèrè yìí bí? Will they get to heaven? Ṣé wọ́n máa dé ọ̀run? Rárá, wọn ò lè débẹ̀. A dog turned to his own vomit. Ajá ó padà sínú èébì rẹ̀. Do you, like Saul, go back to the ungodly things you have left behind? Ṣé ìwọ náà bí ti Sọ́ọ̀lù ó ń padà sí inú àwọn ohun tí ìwọ náà ti kọ̀ tẹ́lẹ̀ rí? In Galatians 2 verse 18. Nínú ìwé Gàlátíà orí ìkejì ẹsẹ̀ kejìdínlógún. Galatians 2:18. Ìwé Gàlátíà orí ìkejì ẹsẹ̀ kejìdínlógún. Paul says, if I build again the things which I destroyed, I make myself a transgressor. Paul ló ń sọ̀rọ̀ nítorí pé bí mo bá sì tún gbé àwọn ohun tí mo ti wó palẹ̀ ró, mo fi ara mi hàn bí arúfin. If you have been going to this type of people, what you have built, you have already destroyed it. Tí ìwọ náà wá ń gbé ìgbésẹ̀ báyìí tí wọ́n ń padà lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn yìí, ó túmọ̀ sí pé ohun tí ìwọ náà tó ti wó palẹ̀, ó tún ń pè padà, ó ń gbèrò padà. Colossians 4 verse 14. Ìwé Kólósè orí ìkẹrin ẹsẹ̀ kẹrìnlá. Colossians 4:14. Ìwé Kólósè orí ìkẹrin ẹsẹ̀ kẹrìnlá. It says, look, the beloved physician and Demas greet you. Lúùkù oníṣègùn olùfẹ́ àti Dẹ́mà kí yín. These are people that were following Jesus Christ and they were tending to Pastor Paul. Èyí ni àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé Kristi Jésù tí wọ́n sì ń ṣe ohun tí olùṣàgùtàn Paul tí ó ń darí wọn. When we look at now 2 Timothy 4:10. Tá bá wo ìkejì Timothy orí ìkẹrin ẹsẹ̀ ìkẹwàá. 2 Timothy 4:10. Ìkejì Timothy orí ìkẹrin ẹsẹ̀ ìkẹwàá. For Demas have forsaken me, having loved this present world, and is departed unto Thessalonica. Nítorí Dẹ́mà ti kọ̀ mí sílẹ̀, nítorí ó fẹ́ ayé ìsinsìnyí, ó sì lọ sí Thessalonica, Krésékénì. No, Demas had gone to Thessalonica. He had forsaken. He has forsaken God, and loved this present world. Dẹ́mà ó ti kọ̀ Ọlọ́run sílẹ̀, ó fẹ́ ayé ìsinsìnyí, ó sì ti lọ sí Thessalonica. He backslided. Ó pẹ̀yìn dà. I remember when I was reading something about him, he became a judge and he was the one that was judging the Christians, or that was judging any Christian that we brought to him, and he said, go and throw them into that wicked animal. Nígbà tí mò ń kọ ohun kankan nípa rẹ̀, ó wá bọ́ sí ipò onídàájọ́, ó wá ń ṣe ìdájọ́ àwọn Kìrìsìtánì tó má sì ti mú àwọn Kìrìsìtánì
a sì mú wọn a sì pàṣẹ pé ẹ lọ gbé wọn sí ẹnu ohun tí yóò gbé wọn jẹ. It's not good to be a backslider. Kò dára láti jẹ́ apẹ̀yìndà. Are you a backslider? Ṣé ìwọ náà jẹ́ apẹ̀yìndà Have bí? you really been worshiping Jesus Christ? Tàbí ìwọ náà òun sí Kristi Jésù dáadáa? Oh, and you have forgotten 4 John 2:15-17 that says, love not this world or anything that is in the world. Àbí o ti gbàgbé ohun tí ìkejì Jòhánù ń sọ ní orí kejì ẹsẹ̀ ìkarùndínlógún pé ìwọ má ṣe fẹ́ràn ayé yìí àti ohun gbogbo tó wà The nínú love rẹ̀. of the world Àwọn ìfẹ́ and àti all ayé other things in the world. àtàwọn ohun gbogbo mìíràn tó wà nínú ayé. The Bible says they are not of God, but they are of the world. Ìbéèrè sọ fún wa pé àwọn nǹkan wọ̀nyí kì í ṣe ti Ọlọ́run ṣùgbọ́n ohun ti ayé ni wọ́n jẹ́. In 2 Peter chapter 2 verse 22, Nínú ìkejì Pétérù orí kejì ẹsẹ̀ kejìlélógún. the Bible says, but it is happened unto them, according to the true proverb, the dog is turned to his own vomit again, and the sow that was washed to her wallowing in the mire. Òwe òtítọ́ náà ṣẹ sí wọn lára, ajá tún padà sí èébì ara rẹ̀, àti ẹlẹ́dẹ̀ tí a ti wẹ̀ mọ́ tún padà ń yíra nínú ẹrẹ̀. Are you a backslider? Ṣé ìwọ náà jẹ́ apẹ̀yìndà bí? I'm begging you in the name of Jesus, return back to Jesus. Mò ń bẹ̀ ọ́ dáadáa lórúkọ Kristi pé jọ̀wọ́ padà sí ọ̀dọ̀ Jésù. Heaven is waiting to receive you. Ọ̀run ń dódì ọ́ láti kí ọ káàbọ̀. God is expecting that if you turn to Him, He will draw you even unto Him. Ọlọ́run retí pé tí ìwọ bá wá sọ́dọ̀ rẹ̀, òun tìkára rẹ̀ yóò fà ọ́ mọ́ra sí ìyá rẹ̀. There is nothing in the world. Kò sóhunkóhun tó wà ní ayé yìí. There is nothing in the Kò world. sóhunkóhun tó wà ní ayé yìí. When you die, everything you have possessed or you have had, another person will take it over. Nígbà tí ìwọ bá kú, ohun gbogbo tí ìwọ ti ní tàbí ohun gbogbo tí ìwọ ti kó sí àkàkà rẹ, ẹlòmíràn ni yóò jogún rẹ̀. Let us pray. Ẹ jẹ́ ká gbàdúrà. So, Father Lord, we thank you for what you have taught us about the life of Saul here. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀kọ́ tẹ́ ti kọ́ wa nípa ìgbé ayé Sọ́ọ̀lù níyìí. Father, we have started this journey. Bàbá, a ti bẹ̀rẹ̀ ìrìnàjò náà. It's a long journey. Ó jẹ́ ìrìnàjò tó jìn. This world in which we are is a world of problems and difficulties. Inú ayé tí a sì wà yìí, ó jẹ́ ìgbé ayé, ó jẹ́ ayé tó kún fún wàhálà àti ìṣòro tó pọ̀. Father, whatever it is that the devil has planned to make us go back, Bàbá, ohunkóhun bó ṣe wù kí ó jẹ́ tí Sátánì tilẹ̀ ti ṣe tàbí tó tilẹ̀ ti gbìn láti mú pé kí àwa kí ó bá lè padà sẹ́yìn. we overrule it in the mighty name of Jesus. A fagilé gbogbo rẹ̀ pátápátá ní orúkọ Jésù. Loving Jesus, Jésù bàbá wa oní. hold our hand. Ẹ jọ̀wọ́ ẹ di ọwọ́ wa mú. Speak to our heart. Ẹ bá ọkàn wa sọ̀rọ̀. Show your shedding blood for us and let us continue to see it and begin to walk along with you to eternity in Jesus' name. Ẹ fi ẹ̀jẹ̀ yín iyebíye nìjẹ́ títà sílẹ̀ fún wa. Ẹ fi hàn fún wa kí ẹ jọ̀wọ́ kí ẹ sì ràn wá lọ́wọ́ kí ó bá lè ràn wá lọ́wọ́ nípa ìrìnàjò wa títí dé òpin ayé ní orúkọ Jésù. In Jesus' precious name we pray. Ní orúkọ ńlá ti Jésù Kristi tó ṣe iyebíye ni a ti gba àdúrà. Amen. Àmín. Amen. Àmín. Amen.